ibi tá a bá dé ó dà báyìí ẹ bá bẹ Gistlover gbogbo ẹ̀yin obìnrin please ẹ jọ̀ọ́ tó lọ lọ́n gbogbo ẹ̀yin obìnrin pátápátá mo ti wá gbẹ̀yìn lẹ́ ń bá mi jà báyìí ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi mo fọlọ́ bá bẹ̀ yín mo kàn sọ́nà ní pé kò rí bẹ́ẹ̀ ní support nǹkan tí ò dáa ẹ jọ̀ọ́ tó lọ nǹkan tí mo ṣe wọ́n ti fi ń kọ́ mi báyìí ẹ jọ̀ọ́ tó lọ mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín Ọlọ́run jẹ́ kí ni ẹ ní rí bí o ẹ ní sunkún ọmọ o ẹ ní ṣòfò ọmọ o I beg in the name of God I want you guys to what to forgive me please Gistlover jọ̀ọ́ dáríjì mi I beg you thank you everyone I remain loyal. ẹni sùúrù ẹ̀gbọ́n nǹkan ẹsọ yìí mi bàbá Ìjẹ̀ṣà wọ́n sọ pé rape àti gbọ́ bọ àti gbà but ẹ wọ́n sọ pé yàn rape ọ̀nà orí CCTV wọn ò play CCTV ibi tí bàbá Ìjẹ̀ṣà ti ṣe kí ni tó ti rape ọmọ ṣé neighbor ni wọ́n ni bàbá Ìjẹ̀ṣà fi rape ẹ̀ ní láti 7 years tó fi dé 14 years ṣé wọ́n jọ ń gbélé ni àbí kò tí àti ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi because àwọn colleague wa tó súnmọ́ agbègbè gan wọ́n ti ń jáde wọ́n ti ń sọ̀rọ̀ wọ́n máa ń fún àwọn ọmọ Ìgbò àwọn díọ̀tì kan àwọn ọ̀nà tí kò tọ́lé àwọn ọmọ Ìgbò tọ́lé àwọn ṣe English film àwọn wèrè ìkọlọ̀ tó sáyẹn náà yóò náà fi style pass message sí lọ́tí pé sí Yorùbá industry pé wọ́n Nollywood / Yorùbá actor I don't even know him ó kọ́ rẹ̀ ní tó torí ke ṣé ó má dì ní òun dé station àbọ̀ òun kọ́ tó ṣẹlẹ̀ idiot ni kò gbọ́n rárá àwọn àtọ̀jẹ́ kọ́lígì náà they all support yẹ ẹni sìkè gbọ́rọ̀ ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ìka tó bá ṣẹlẹ̀ bọ̀ máa gé ó máa ṣẹ̀wọ̀n tó bá dẹ̀ ní bẹ́ẹ̀ náà. see the year me and be confirm Yoruba boy ṣé the year me and be confirm Yoruba boy ṣé understand see if you know say you hear wetin I dey talk call your family wey close to Yoruba people make dem have time for you for English ṣé understand and I no support Baba Ìjẹ̀ṣà for one reason I no go support bad thing shey you get only thing wey I dey talk say make una calm down make government do their work do you understand and we never hear from these people they never do any interview for anybody so with that we can't say I'm not supporting Baba Ìjẹ̀ṣà I'm talking about my people my colleague wey dey tackle Baba Ìjẹ̀ṣà me say I dey talk Baba Ìjẹ̀ṣà but later on mo gba the thing wey we never even hear from this Baba Ìjẹ̀ṣà we never hear from these other people na media la ti ń gbọ́rọ̀ ẹ̀gbọ́n mi support Baba Ìjẹ̀ṣà ṣe understand but mo kàn try láti sọ wípé irú àwọn tó ti sáré ń gbé ọ̀rọ̀ tó ti ń bú àwọn tó ti ń bú àwọn Yorùbá industry tó ti ń ṣorí tó ti ń sọ̀rọ̀ tó ti ń ìbáṣọ̀rọ̀ sí àwọn Yorùbá industry kí ló dé ṣé Yorùbá industry ló ṣẹ̀wọ̀n ni ìka tó bá ṣẹ̀ òun ló bá máa gé nǹkan tí mo ní tàbí sọ̀rọ̀ nìyẹn wípé kó tiẹ̀ ní sùúrù náà ká sí kí ni ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ká tó máa sí kí ni ká tó máa sọ ọ̀rọ̀ ẹ ti understand because fine ẹni tó bá ṣe nǹkan tó bá ń pọ̀ òun ò ṣe òun máa jábí tó bá ń pọ̀ òun ò ṣe náà àárín yẹn náà àárín proof pé 100% kó ṣe náà àárín pé òun náà dínà pé òun ò ṣe so ẹ̀ẹ́dẹ́ka ìwo omi tó ń lọ ná ẹ̀ẹ́dẹ́ sáré ń sọ ẹ̀ẹ́dẹ́ sáré ń fásitì àwọn Yorùbá industry kí nìkan kí lẹ́tọ́ rí bẹ́ẹ̀ nǹkan tí mo ń tà proof nìyẹn kẹ́lẹ́bọ̀dì máa wà sórí ìlànà bíbà kó máa sọ̀rọ̀ kó tó yẹ kó sọ ẹ ti understand mo ní support kó tó yẹ láyé máa lọ́wọ́ ní jẹ́ àwòkọ́ṣe ni máa jẹ́ fún gbogbo fans mi àtàwọn olólùfẹ́ mi pátápátá. If you no hear Yoruba call your people wey close to Yoruba people make dem come write am for you for English because I no go school. ṣe rí ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà gangan òun lè fẹ́ gbọ́ ṣe mọ̀ pé tí punch paper tó bá fẹ́ gbọ́rọ̀ ẹ mọ̀ pé punch máa gbọ́rọ̀ straight ni àwọn náà ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní punch ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ tí punch sọ ọ̀rọ̀ tí ń pé artist kan ó accuse Baba Ìjẹ̀ṣà wípé ó rape òun ni punch gbé ṣẹ́gẹ́ òun ni punch gbé pé artist kan accuse artist kan pé ó ṣe nǹkan báyìí òun ni punch gbé punch sọ báwọn làwọn sọ ẹ̀rọ gbogbo ní sáwọn gbé ṣe wá rí ìwé ní Gistlover nínú agbára Ọlọ́run nínú ọdún yìí kọ́sùn tó lọ àṣírí ẹ̀ máa tú ó dẹ̀ máa regret gbèsè ayé ẹ̀ tó máa ń behind the screen Gistlover agbára Ọlọ́run torí pé ọ̀rọ̀ tèmi post ò gbé tán bí ayé tòun ṣe fẹ́ bàjẹ́ ló fi lọ gbé èyí tó jẹ́ kó gbé
ìgbà tó bẹ̀rẹ̀ kan wá gbé tán agbára Ọlọ́run this lover nǹkan tí ó ju agbára ẹ̀ lọ́nà ọdún yìí ó máa rí ó dẹ̀ máa regret ó máa ké ẹ lọ kọ́lẹ̀ ẹ̀wọ̀n Nàìjíríà tí ó bá ṣẹlẹ̀ sí this lover. nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà gangan òun lélẹ̀ as at yesterday bàbá Ìjẹ̀ṣà sọ wípé òun accept pé òun lóun rèpù o òun ò sọ wípé òun lóun rèpù o ibi tóun ti sọ bàbá Ìjẹ̀ṣà ní pé ibi tóun ti sọ wípé òun rèpù tóun ti sọ kọ́ máa play video ọmọlọ́mọ síta but tóun ti sọ kọ́ṣọ́ video òun pé òun sọ wípé òun rèpù ìyẹn number 1. ìkejì bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́ àwọn fámílì ọmọ yẹn ṣe ń gbọ́ sí àwọn fámílì ọmọ yẹn àwọn náà tàn bàbá Ìjẹ̀ṣà wá torí wípé ọmọ yẹn 14 years ló wà ó ti bàlágà wọ́n wá wò pé báwo lọmọ ìkéré ó máa sáré disvirgin ní time tower báwo ló máa sáré disvirgin ní at the age of 14 years old. So àwọn family never ṣe investigation pé àwọn fẹ́ mọ̀ àwọn tí wọ́n ṣe iṣẹ́ ìtọ́wọ́lé ọmọ ìkéré báyìí tó disvirgin àwọn fẹ́ mọ̀. First suspect tó máa kọ́ rí ẹni tó máa ń ba ṣeré ni bàbá Ìjẹ̀ṣà ìgbà tó kéré tó máa ń pè ní ìyàwó mi àwọn ilé òṣì tó jẹ́ kó máa bá ọmọdé ṣe. Àwọn àwọn pé kọ́ tó bàbá Ìjẹ̀ṣà wà kọ́ gbé kámẹ́rà sí inú ibì kan bí tí ilé àwọn èèyàn gbé kámẹ́rà lẹ̀ bàbá Ìjẹ̀ṣà wọ́n pè wá wọ́n wọlé wọ́n mọ̀ fún wọn àtàwọn ẹ̀ lẹ̀ wọ́n fẹ́ wo eré tí ó máa bá ṣe wọ́n fẹ́ wo bóyá ó máa rèpù àbí kò ní rèpù ẹ̀. Kámẹ́rà wa gbé wípé bàbá Ìjẹ̀ṣà ń di ọwọ́ mú kámẹ́rà wa gbé wípé bàbá Ìjẹ̀ṣà ń di ọwọ́ ọmọ mú. Àwọn abìnrin àwọn ọlọ́pàá ń pé ṣé inú fídíò tẹ́rí yẹn ṣé bàbá Ìjẹ̀ṣà ṣó fọwọ́ kan ní ara bí ó ń tẹ̀ lára àbó fọwọ́ kan lábẹ́ àbó oríṣiríṣi kílọ̀ kan ọlọ́pàá sọ wípé àwọn ò rí nǹkan tó jọ àwọn ò dẹ̀ sọ wípé ó rèpù ọ̀rọ̀ tó náà ta àwọn ọmọ tó ti ní pé ó rèpù. wọ́n kọ́ accuse ẹ̀ fún pé ok accuse ẹ̀ sí pé ok wọ́n ló rèpù so punch gangan ò sọ wípé punch paper mo believe wọn gan kò sọ wípé ó ṣe kí ni ipò rèpù wọ́n ní gbọ́dọ̀ artist kan sọ wípé bàbá Ìjẹ̀ṣà rèpù and artist àti ẹ̀sọ̀ ìkéde rí inú ọ̀rọ̀ tó wù náà sọ owó kó sọ̀rọ̀ sókè ó ní wọ́n Yorùbá kìnìkan kan ó rèpù ó ṣe kìnìkan ìgbà tó máa fi parí ọ̀rọ̀ ìsàlẹ̀ ó ní if it is true ó ní tó bá jẹ́ pé òótọ́ ni òun fún ara òun máa discipline yẹn ìyá artist òun tákù bàbá Ìjẹ̀ṣà wípé ó rèpù èmi ò support ẹ̀ ń pé kò rèpù àbò rèpù èmi ò ní sọ̀kan tí èmi ò rí so wá artist tó dẹ̀ wá rí bàbá Ìjẹ̀ṣà pé ó rèpù ìgbà tó sọ sókè pé ó rèpù tó post ẹ̀ tó bu tó tó ṣẹ́fíìsì tán ó wá sọ sísàlẹ̀ ń pé tó bá jẹ́ wípé òótọ́ ló rèpù lóòótọ́ ìwọ fún ara ẹ̀ máa rán lẹ́wọ̀n ó ti kọ́kọ́ bú bàbá Ìjẹ̀ṣà lókè ó ti rèpù rèpìsì ó ti sẹ́yìn píṣọ́ oṣooṣi burúkú ó ti bu wọ́n Nollywood / Yorùbá actor celebrity I don't even know him ó ti sọ sókè ìgbà tó wá dé sàlẹ̀ ó wá ní wípé tó sọ̀rọ̀ ẹ̀ tó wá sọ pé tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tó wọ́n náà ti confam tó ti ń gbé tó bá pẹ́ àwọn fans ẹ̀ náà jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé wọ́n calm kó farabalẹ̀ ni wọ́n á rí nǹkan tí mò ń sọ so nǹkan tó ṣẹlẹ̀ ní àzàtàná nìyẹn àwọn ẹbí ọmọ yẹn lọ fẹ́ confam torí pé ọmọ yẹn kéré ní 14 years old báwo lè sáré disvirgin òun lọ fi tọ bàbá Ìjẹ̀ṣà wá so kò tó wá nínú kámẹ́rà ọlọ́pàá ní pé àwọn ò rí pé ó rèpù mọ́nú kámẹ́rà àwọn ò dẹ̀ rí pé ó ń fọwọ́ kan níbi tí kò dàbọ̀ tí àwọn ò lè dájọ́ yẹn ó di ilé ẹjọ́ kóòtù dẹ̀ open báyìí kóòtù ṣe kí ni kóòtù open nígbà tí wọ́n gbọ́ bàbá Ìjẹ̀ṣà fún ara ẹ̀ náà kò ní lọ́yà for now so àwọn ẹbí ọmọ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n bínú pé ó rèpù ọmọ yẹn bàbá Ìjẹ̀ṣà lè sọ wípé ibi tóun ti rèpù ọmọ kọ́mọ sọ́bẹ̀ àbí kọ́ pé dókítà kọ́ ṣe operation of life ẹ̀hún ó ṣá nǹkan tẹ̀mí gbọ́ nìyẹn so nǹkan tí mo rí mo ní sọ
kò jù bẹ́ẹ̀ lọ latest news.